Ẹ káàbọ̀ sórí ẹ̀kọ́ èdè Yorùbá pẹ̀lú Olúwagbémiga ọmọ Babayẹmí. Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín nínú ẹ̀kọ́ èdè Yorùbá, ohun tí a gbọ́dọ̀ kọ́kọ́ kọ́ ní ìró, lẹ́tà, álífábẹ́ẹ̀tì tí à ń lò láti ṣe ìkọsílẹ̀ èdè Yorùbá. Lẹ́tà là ń lò láti ṣe ìkọsílẹ̀ ìró tó ń ti ẹnu wa jáde. Àkójọpọ̀ lẹ́tà là ń pè ní álífábẹ́ẹ̀tì. Álífábẹ́ẹ̀tì kan ní èdè Yorùbá ní. Bí lẹ́tà márùndínlọ́gbọ̀n tá a ní nínú èdè Yorùbá náà ni A, B, D, E, Ẹ, F, G, B, I, J, K, L, M, N, O, P, R, S, Ṣ, T, U, W, Y. Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí, ẹ rí wípé orí ìró ohùn tí mo mú ni mo wà láti bẹ̀rẹ̀ dópin. Kò sí tí ń jẹ́ sí, ṣì, tí, u. Ìró ohùn tó bá fẹ́ mú láti bẹ̀rẹ̀ náà ló fi kà dópin. Ẹ mọ̀ pé àwọn lẹ́tà ọ̀hún nínú álífábẹ́ẹ̀tì kì í ṣe pàǹfàmì sí wọn lórí. Ẹ pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀. Títí dìgbà náà, ó dìgbà kan náà. Ẹ ṣeun.